di asẹ́tẹ̀ lè ogo. Mo ti padà sí di iṣẹ́ adìyẹ. Bẹ́ẹ̀ni, ó dín pùtù. As usual, once you get my question, ìwọ ló ládìyẹ ìṣẹ́gun mi. Pápá pàjọ, there was somebody that they exchanged his birthright in the Bible. Orúkọ ẹ̀ jẹ́ Esau. Àṣàrò kan lọ fún jẹ. Question mi rè, àṣàrò tó fún Esau jẹ jọ ta ló ṣe. Question two, àwọn ingredient àṣàrò yẹn kí ló wà nbẹ? Tó bá lè sọ ingredient àṣàrò yẹn, mò ń mà díẹ̀ yọ iwá bẹ 14 years mo fi rí ẹ̀. Adìyẹ ìṣẹ́gun ni, ogò, ogò, ta ló ṣe àṣàrò yẹn tí Esau jẹ́nu bíbélì, ogò.